Ìpín rẹ̀ nínú ayé ta wà yìí, a ní Ọlọ́run dá wa lóríṣiríṣi. Ó dá oríṣiríṣi àdámọ́ mọ́ wa, ó dá oríṣiríṣi ìhùwàsí mọ́ wa, ó dá oríṣiríṣi ìṣesí mọ́ wa. O ní láti mọ ara rẹ, irú àdámọ́ wo la dámọ́ wọ, irú ìṣesí wo ni tiẹ̀, irú ìhùwàsí wo ni tiẹ̀. Tó o bá ti mọ àwọn nǹkan wọ̀nyí, ohun téèyàn ò bá mọ̀ pé èèyàn ń ṣe láìdáa, èèyàn ò lè ṣàtúnṣe rẹ̀. Ṣùgbọ́n tó o bá ti mọ̀, wà lè mọ ibi tí o ti fẹ́ ṣe àtúnṣe. Àdámọ́ oríṣiríṣi lọ́lọ́run dámọ́ wa. Ọlọ́run ẹlòmíì dá ẹlòmíì, Ọlọ́run dá ẹlòmíì, ó dá àdámọ́ ìgbéraga mọ́. Ọlọ́run dá ẹlòmíì, ó dá àdámọ́ sùúrù mọ́. Ọlọ́run dá ẹlòmíì, ó dá àdámọ́ ìbínú mọ́. Ọlọ́run dá ẹlòmíì, ó dá àdámọ́ ọ̀rọ̀ púpọ̀ sísọ mọ́. Kò sí ẹni náà láyé tí ò ní àdámọ́ tiẹ̀ tó jẹ́ weakness. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ẹlòmíì tó jẹ́ pé gbogbo wa dáadáa ló máa wà nínú ẹ̀ lọ́wọ́ ẹ̀, àmọ́ ìbínú yìí náà ni. Nígbà tá a bá ti mọ àwọn àdámọ́ yìí, òun náà ni ó jẹ́ kí a lè mọ bí a ṣe fẹ́ ṣe àtúnṣe lórí ẹ̀. Lótìítọ́ nínú ayé, kò sí béèyàn ṣe máa gbègbè sí ayé tí ò ní máa sí stopover. Èèyàn máa ní stopover lásìkò kan, ní ìgbà tí nǹkan máa dá lásìkò kan gan, ṣùgbọ́n tó bá di àsìkò kan, nǹkan máa mẹ́hẹ̀ díẹ̀. A mọ̀ yí pé lótìítọ́ bẹ́ẹ̀ ni Bọ́lọ́run ṣe sílé ayé nìyẹn. Ká lè bá a mọ̀ yí pé Ọlọ́run aláwùràbí ń bẹ, òun náà ni. Ká sì lè mọ títóbi aláwùràbí. Ohun tí mo wá fẹ́ sọ, ṣé ẹ rí àdámọ́ tá à ń sọ pàrà yìí? Ó ṣòro láti change o. Ẹlòmíì ń bẹ tó bá ń bínú, á ní mi tiẹ̀ ní bínú mọ́. Àmọ́ tó bá yá tọ̀rọ̀ kéké bá tún dé, á tún bẹ̀rẹ̀ bínú. Ẹlòmíì ń bẹ ọ̀rọ̀ ẹ̀yìn sísọ ni tiẹ̀. Ṣé ìwọ mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀yìn sísọ tọ́rọ̀ rẹ̀ bá gbọ́, ó lè dá wàhálà lẹ̀? Àmọ́ tó bá lòun ní sọ mọ́, ó tún máa sọ náà. Ẹlòmíì sì ń bẹ àdámọ́ wa tiẹ̀ ni pé kò lè fi nǹkan sínú. Tó bá wá ní òun ní sọ̀rọ̀ yẹn jáde mọ́, síbẹ̀síbẹ̀ àtún máa sọ̀rọ̀ yẹn jáde. Bẹ́ẹ̀ sì ni weakness tá à ń sọ nípa rẹ̀ yìí, òun ló máa fàyàn sílẹ̀ nínú ayé. A wá ní láti gbàdúrà dáadáa pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run, ó sì máa ràn wá lọ́wọ́. Àmọ́ mo gbà ládùúrà pé gbogbo àdámọ́ yòówù tí ó bá kó bá wa nínú ayé, Ọlọ́run máa yọ wá níbẹ̀. Mo fẹ́ fi ìtàn kékeré kan, mo fẹ́ fi kún ọ̀rọ̀ mi yìí lẹ́yìn, kí ẹ lè mọ̀ pé àdámọ́ sòro change pẹ̀lú àdúrà àtàtìlẹyìn Ọlọ́run ló fi lọ yọ wá nínú ẹ̀. Àwọn ọkùnrin méjì kan wà, ọ̀kan ṣe dáadáa, èkejì òun wá jẹ́ nìkan tó jẹ́ pé ó burú díẹ̀. Àmọ́ èyí tó ń ṣe dáadáa yẹn, ayé nífẹ̀ẹ́ rẹ̀ gan, ayé fẹ́ràn rẹ̀, àmọ́ n ò kì í kà á kún lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ó bá bẹ̀rẹ̀ sí ní complain pé ayé ò kì í kà òun kún. Òun fẹ́ change kó náà tiẹ̀ burú díẹ̀ káyé ó lè máa kà òun kún. Bẹ́ẹ̀ lèyí tó burú tẹ́lẹ̀ náà, òun náà pin nínú ọkàn rẹ̀ pé kí ló dé táyé ò nífẹ̀ẹ́ òun, kí ló dé táyé hate òun. Òun náà wá fẹ́ máa ṣe dáadáa kí ayé ó lè bá máa nífẹ̀ẹ́ òun. Kó òun ó fi bóun ṣe burú díẹ̀, kó òun ó fi sílẹ̀, kó òun ó fi ìgbéraga ìwà ọ̀dájú, kó òun ó fi gbogbo ẹ̀ sílẹ̀. Àwọn méjèèjì bá lọ bá bàbá àgbàlagbà kan, wọ́n dọ̀dọ̀ bàbá àgbàlagbà yìí, wọ́n sá ṣàlàyé ohun tí wọ́n fẹ́ fún bàbá yìí. Bàbá ní ìwọ fẹ́ change sí dáadáa, ìwọ náà sì fẹ́ change sí pé kó o burú díẹ̀ káyé ó lè bá máa kẹ́ kún. Ọ̀dà ẹ padà wá lọ́la. Àmọ́ ìgbà tó di ọjọ́ kejì tí wọ́n dé ọ̀dọ̀ bàbá yìí, bàbá pe àkọ́kọ́ èyí tó sọ wípé òun fẹ́ mọ́ náà fẹ́ change sí dáadáa. Bàbá bẹ̀rẹ̀ sí béèrè àwọn questions lọ́wọ́ ẹ̀, ó bẹ̀rẹ̀ sí béèrè àwọn ìbéèrè lọ́wọ́ ẹ̀, kí ni orúkọ rẹ àtàwọn question míì lóríṣiríṣi. Àmọ́ níbi tí bàbá yìí ti ń béèrè question yìí lọ́wọ́, bẹ́ẹ̀ ni wọ́n rí èéfín kan tó ń rú lẹ́yìn ìkùlé bàbá. Lọ́ba sọ fún bàbá, ó ní bàbá èéfín kan ló máa rú lẹ́kùn ìkùlé yín yìí. Bàbá ní máa bẹ, má wulẹ̀ sí yọnu. Ó tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì, bàbá ní máa bẹ, má wulẹ̀ sí yọnu. Arákùnrin yìí tó sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹta, bàbá ní máa bẹ, má wulẹ̀ sí yọnu.
ani ohun ti wo fe sin oni ko je ka ma toro wa lo baba sa ba soro tan oni ko ma lo mo para kirin keji wole nigba to na dele baba bere si ni bere oruko re atawon question lori sirisi lowo baba yi ama bi baba yi se ton bo na soro lo o na fura si wi pe e fi kan ru leyin kule baba lo ba so fun baba lo ba ni baba e fi kan lo ma ru leyin kule yi baba ni a fi sile ma ba ma gboro ti mo nso o tun so fun baba lekeji baba ni ani o ma se ti e o tun so fun baba leketa baba ni mo ni oja won be ma se ti e fin le e ti wo fe se oni ko je ka face ama ni gba ta yi pe ta yi wo ti ya wo seju kan arakunrin yi ara re gba mo bo se dide ni lebi e lo ba sare lo si eyin ko le baba lo ba gbo mi bo se nda mi si be lo nda gbo kan si be lo wa baba ile yin lo ma njo aso yin lo ma njo bo se bere si ni pa ni e nigba ta o kuro tan baba ni ko na ma lo to ba tun di jokeji ki won pada wa ama nigba ti won de ni jokeji baba wa ni lati so fun won bi pe iwo akoko to ba mi soro so ori na te ri tin jo yen mo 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 ko wa so mi jo mo fi na si ni o ni emi gegan mo dana sa so mi lati le fi wo be imeje ti se ma se sugbon wo to buru to jo daju to nwa ti o da tele ori pe nigba mo ni ko fi sile iwo gba lati fi sile iwo to nse daada iwo gba owo gba bi mo so popo fi sile to sibe sibe ara re po gba se wa ri wi pe adamo tolorun ba damo wa o soro lati change bi o se wi pe adura o na la fi le change iwa odaju iwa ika ko da ninu aye gbogbo wo to ba je pe o ba odaju ninu wa re abi iwa ika abi iwa ise dede dakun change ti dada olorun ran lowo pelu adura iwo to si nse dada to ni aye o ni fe to ni aye o ka ekun ah se ka ye kekun ni abi ki Olorun kekun iwo fu gbogbo ele fọlọrun Olorun ma bi sisi amọ ta ba fe change iwa ki wa to wa lowo wa pelu adura ni pelu adura gidigidi Olorun si ran wa lowo amọ mo gba adura yi pe gbogbo iwa ki wa to le wa lowo wa to le ma fa wa seyin iwa ki wa to le wa lowo wa to le ma je ka begbe pe iwa ki wa to le wa lowo wa ti o ni je ka rona lawojo Olorun gba lowo wa a si rona lo nitori pe ibinu seju kan o mo ti ko be lomi igberaga o mo ti selomi diro eyin Olorun ran wa lowo o dabo oruko mi ni Madina Ibamiti ti gbogbo aye mo si Alaja Madina Alayo o dabo.